Òwe orí kẹrìndínlọ́gbọ̀n. Bí òjò dídì ní ìgbà ẹ̀rùn àti bí òjò ní ìgbà ìkórè, bẹ́ẹ̀ li ọlá kò yẹ fún aṣiwèrè. Bí ẹyẹ fún ìṣíkiri àti alápáǹdẹ̀dẹ̀ fún fífò, bẹ́ẹ̀ ni ègún kì yóò wá láì nídìí. Lágbà fún ẹṣin, ìjánu fún kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọ̀gọ fún ẹ̀yìn aṣiwèrè. Má ṣe dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí ìwọ pàápàá kí o má bàa dàbí rẹ̀. Dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí òun kí o má bàa gbọ́n lé ojú ara rẹ̀. Ẹni tí ó rán iṣẹ́ nípa ọwọ́ aṣiwèrè, ó ké ẹsẹ̀ ara rẹ̀ kúrò, ó sì jẹ ara rẹ̀ níyà. Bí ẹsẹ̀ méjèèjì ti rọ sílẹ̀ lára amúkùn, bẹ́ẹ̀ li òwe lé ẹnu àwọn aṣiwèrè. Bí ẹni tí ó fi àpò òkúta iyebíye sínú òkìtì òkúta, bẹ́ẹ̀ li ẹni tí ń fi ọlá fún aṣiwèrè. Bí ẹ̀gún tí ń gún ọ̀mùtí lọ́wọ́, bẹ́ẹ̀ li òwe lé ẹnu àwọn aṣiwèrè. Ọlọ́run alágbára tí ó dá ohun gbogbo ni ó ń san ẹ̀san fún aṣiwèrè àti fún àwọn alárìkọjá. Bí ajá ti padà sínú èébì rẹ̀, bẹ́ẹ̀ li aṣiwèrè tún padà sínú wèrè rẹ̀. Ìwọ rí ẹnikẹ́ni tí ó gbọ́n lé ojú ara rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ. Ọ̀lẹ ènìyàn wípé, kìnnìún ń bẹ lé ọ̀nà, kìnnìún ń bẹ ní ìgboro. Bí ilẹ̀kùn ti yí lórí ìwákùn rẹ̀, bẹ́ẹ̀ li ọ̀lẹ lórí ẹní rẹ̀. Ọ̀lẹ pa ọwọ́ rẹ̀ mọ́ sínú ìsáàsùn, kò sì lè yọ jáde padà wá sí ẹnu rẹ̀. Ọ̀lẹ gbọ́n lé ojú ara rẹ̀ ju ènìyàn méje lọ tí wọ́n lè fi ọgbọ́n dáhùn ọ̀ràn. Ẹni tí ń kọjá lọ, tí ó sì dá sí ìjà tí kìí ṣe tirẹ̀, ó dàbí ẹni tí ó mú àjà létí. Bí aṣiwìn ti ń ṣọ́ ọ̀kọ̀, ọfà àti ikú, bẹ́ẹ̀ li ẹni tí ó tẹ́ ẹnìkejì rẹ̀ jẹ, tí ó sì wí pé, ire akọ́lé èmi ń ṣe. Nígbà tí igi tán, iná á kú, bẹ́ẹ̀ ni nígbà tí olófòfó kò sí, ìjà á dá. Bí ẹyìn ti rí sí ẹ̀yìn iná àti igi sí iná, bẹ́ẹ̀ li ènìyàn oníjà láti dá ìjà sílẹ̀. Ọ̀rọ̀ olófòfó dàbí àdídùn, wọn a sì wọ ìsàlẹ̀ inú lọ. Ètè jíjóni àti àyà búburú dàbí ìdàrọ̀ fàdákà tí a fi bo ìkòkò. Ẹni tí ó bá kórìíra tí ó fi ètè rẹ̀ ṣe àgàbàgebè, yóò sì pa ẹ̀tàn mọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá sọ̀rọ̀ dáradára, má ṣe gbà á gbọ́, nítorí pé ìríra méje li ó wà lé àyà rẹ̀. Ẹni tí a fi ẹ̀tàn bo ìríra rẹ̀ mọ́lẹ̀, ìwà búburú rẹ̀ li a ó fi hàn níwájú gbogbo ìjọ. Ẹnikẹ́ni tí ó bá wa ihò yóò ṣubú sínú rẹ̀, ẹni tí ó bá sì ń yí òkúta, òun ni yóò padà tọ̀ ọ́. Àwọn èké kórìíra àwọn tí a fi ń jẹ níyà, ẹnu ìpọ́nni a sì máa ṣiṣẹ́ ìparun.